Yeah.
ìtò yìí lásìkò oríire kọ́ pariwo aláwọ̀ àkùbá lẹ́ẹ̀mẹ́ ta. Tọ́ba wá rí bẹ́ẹ̀ lélẹ̀ rẹ pé àsìkò oríire mi ti tó kó ṣe aláwọ̀ àkùbá lẹ́ẹ̀mẹ́ ta. Ọjọ́ bí Anabi Muhammad à ń ṣe. Báwo bá lè pariwo Anabi Muhammad? Wọ́n ní bá yóò mú Anabi jù nínú rẹ̀ ó dójú. Ẹni bá kí Anabi jù yóò soríire tí ó pọ̀. Ẹni bá lè dìde tó kíbo sí Anabi. Ìyá dọ́kítọ̀dà, ìyá lọ́yàdà, bàbá kọmíṣẹ́nẹ̀dà, bàbá gọ́fínẹ̀dà, àbọ̀lọ̀ ò lè ṣe bẹ́ẹ̀ ni. Mọ́gbálíkà àlọ́lá ibi àṣìs, ẹ̀ ń wo bóyá ṣe rí ọ̀rọ̀ náà lọ́rùn láti fi ọ̀rọ̀ kó wá kábi tó fẹ́. Ẹ wà níwájú àwọn bàbá ẹsẹ̀ ara kúrò lọ. Ọdẹ ẹjẹ́ àjòkó lẹ̀. Wá sọ fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé pẹ̀lú òkú ọlọ́run. Bí mo ṣe fọwọ́ kan ọwọ́ rẹ̀ yìí. Bẹ̀rẹ̀ láti jẹ́ tẹni tí ń sùn. Mo máa ń sùn màmú mọ́lẹ̀. Àsìkò tá a wà yìí wọ́n ń sùn o. Aago mọ́sùn la wà yìí. Àbọ̀sìkò sàrìkẹ́ pé ẹ̀yin àgbàlagbà. Tẹ̀lé àdúrà ọba wa gbà ní ìmọ̀mù wa nídìí òru àbí. Alùkẹ́gùn bẹ́ẹ̀ ni lọ́dọ̀ bàbá wa Kúrángà láti ọlọ́wọ́ jẹ́ Miyókùn. Ọlọ́mọ sàbà kẹ́ bàbá náà. Àti ìyá wa ní Elékùọ́ ọlọ́mọ sàbà kẹ́ wa. Àti gbogbo àwọn tó a ṣe fi dáhùn fún lànà àtẹ̀gbọ́n tó lókun lọ́wọ́ tó lẹ́mi náà níyà. Mo sì ní bàbá. Bàbá ti lo ogójì ọdún ní ẹ́stéètì lọ́hùn. Ìyá náà tó gún ọdún. Èmi èsè tẹ́lé. Ọlọ́dún ẹ̀mí mi ó gùn. Èkìtì ìyá o. Ẹ̀rọ ẹ̀jẹ̀ tó o. Sọ fẹ́ ní tọ́ ọ̀gbà lọ́wọ́ pé ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ẹbí bá ń tògbé mi báyìí mọ́tòrí ìyá ọgbọ́n máa lọ́wọ́. Wá sọ fún pé ìwọ ọ̀rẹ́ mi ti mọ bà lọ́wọ́ yìí. Ọjọ́ bí Anabi tọ wá yìí. O ní wá lásán. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ tí mo bá lẹ́nu Ṣerífí. Bàbá ara mi sì ń gbọ̀n níbi tí mo kúnlẹ̀ sí. Ó ní tẹ́nìkan bá kó 1,000,000 wá fún bàbá tí ọ̀bá ní ìgbàgbọ́ sí wọn. Ó ní tí bàbá bá ṣàdúrà látàárọ̀ títí dalẹ́ ó ládùúgbò rẹ̀ ò ní gbà. Èmi fẹ́ kí ìfàní kankan kó padà bọ̀. Ìjókòó yìí ìjókòó ẹ̀kọ́ ni. Ẹni tọ́lọ̀ ń bá gbọ́. Bàbá, ewo la ṣàdànù nínú gbogbo tá a ti ń ṣe látàárọ̀. Wàláì kò sí àṣàdànù. Ṣé kò wá rí bẹ́ẹ̀ tó tọ́? Ojúlẹ̀ dá ń wò ọkàn lọ́lọ́run ọba mi wò. Ẹni tí ó máa fi ṣe tó bá jẹ pé ìfẹ́ bàbá yìí kún ó kún nínú ẹ̀mí rẹ̀ sọ fẹ́ni tó ọba lọ́wọ́ pé mòlúdì tó wà yìí. Màá wí tèmi náà kẹ́ sí ọ́ mi. Ó wí tèmi náà mọ́kò bá mi. Sáà mi ò gbọ́dọ̀ yẹ lọ́dún mi. Ìwọ ọ̀rẹ́ mi ti mọ bà lọ́wọ́. Ẹnì kẹ́kọ̀ọ́ ọba wa mọ̀ ìmọ̀ọ́sà. Ọlọ́mọ wà di akọ́nù. Láti gbé ohun bàbá wa lóbìnrin ni mo fi sọ̀rọ̀. Ọlọ́run mọ́mọ́ di akọ́nù. Mo ti há ohun wọn sí àpẹ̀ kọ́ndírì. Ìwọ nìkan kó kó ohun tán. Ọlọ́run mọ́ di akọ́nù. Ní bàbá tí wọ́n sọ̀rọ̀ nù. Ẹnìkan dé Indúpẹ́ 2 plot ilẹ̀ tí ẹsẹ̀ kọ táwa ń tà. Ilẹ̀ ilẹ̀ ṣe wọ́n tó. Ó kú lọ́dọ̀ bàbá ẹlọ́bìnú bàbá o ẹnu ilẹ̀ láti pọ̀ nísìnyí. Èèyàn wá ń ròyìn pé wọ́n bò wọ́n nílẹ̀ 2 plot ó tún wá dijọ́ kejì wọ́n tó fi mọ́tò lé. Ọ̀ màá pè mí lórí kànù.
lọ́kà. Lẹ́yìn èyí tẹ́ sọ yìí, wàjọba ti lọ́gà èmi ni wọ́n kọ̀kọ́ kíkú oríire níbí. Gbogbo wa kọ́ sọ bí mo ti rí ọkà ma sọ pé mo ló ní ìdí mọ́ wá. Ọ̀rẹ́ wọn má jẹ́ wa lásán. Mo ló ní ìdá wá. Ọ̀rẹ́ wọn má jẹ́ wa lásán. Ìbéèrè tí mo wá. Ọ̀rẹ́ wọn má jẹ́ wa lásán. Ọba tó ṣe bẹ́ẹ̀ sí àyè náà
gbogbo ẹni wá mú olùdí láti bẹ̀rẹ̀ tata ti bẹ̀rẹ̀ àtàná tèmi àtàwa tá a máa wá tí bàbá wo fi sọ̀kalẹ̀ tọdún yìí ọba tó daṣọ àṣírí bo kàábà wọ́n gẹ́ pé nìkan ò lè àkáǹtì tí ń wọbẹ̀ ọ̀ àkáǹtì lórí tó rí tó rí àkáǹtì lórí tó rí. Bàbá wa àgbà ló bèrè ẹ̀ní parẹ́ mọ́ wa lọ́wọ́ báyìí. Àmàbá ẹ̀mẹ̀ kú nírú kú yẹ̀ ṣùgbọ́n kó lọ́wọ́ mọ́ ti mú oyín kú òfin wa. Mo ti arọ́lá yín jẹ bẹ́ẹ̀. À ń tẹ́ o. Ètí mo fẹ́ fi ṣàdúrà fún yín nìyẹn. Àfọ́ àwọn Adéyẹmí pẹ̀lú tá a gbọ́ ọjà. Ọjà kágun ọmọ tó yàn lò. Ọjà ti kí. Olúdi wa pa ilẹ̀ ago mẹ́ta. Ẹ ti ọ̀la sáàdì inú tí mo sọ yìí. Àfọ́ àbùkù kọ́nù ṣé àbùkù kọ́nù. Àbùkù kọ́nù. Ọlọ́run ti ọmọ pọ̀ sí. Ẹ̀dẹ́lẹ̀ ètí mo fẹ́ sọ. Ètò ẹ̀yin pọ̀ ká àfọ́ àwọn àgbà ni mo ní kẹ́dìdè àfọ́ àká lórí tẹlifíṣàn bó ti mọ̀ kọ́ máa wọ àlìkímà ọba ọdún tó túra lẹ̀ lórí àga wọ́n wá fún ní pírógàmù wákàtí kan àfọ́ nígbà tí ó sọ̀rọ̀ gbọ̀n ṣẹ́jú ọ̀rọ̀ tọ́ di títí wá. Atọ́kùnrin wa ń bá tukọ̀ lókù. Atọ́kùn wa pé bàbá àsìkò tó kù o. Ó ní àtúndí àsìkò náà là ń ṣe kékeré. Ó sọ tàná bí Ádámù àti Ọ́yìn lọ sùn síbẹ̀ síbi àsìkò tó kù. Àṣírí bíbò tí mo fẹ́ bèrè fún wa lónìí lọ. Àlá. Ṣẹ̀mọ̀ pé ọ̀rọ̀ lolúwa fi tú láṣìírí. Aláwọ̀ Hákúmárù. Bàbá Ọlọ́run ò ní tú yín láṣìírí láì láì láì. Àmìnàlá. Kò sì ní sọ pé òun ò ṣe mọ́. Àmìnàlá. Ọlá mo po omi tí màálẹ̀ yín dé. Àmìnàlá. Wọlé ẹni tí ń jẹ́ tọ́mọ̀ pé òun jẹ́. Àmìnàlá. Wọlé ẹni tí ń jẹ́ tí ọmọ pé òun jẹ́. Àmìnàlá. Àní mo ṣe wà fáànù Bahama náà gbọ́. Wọ́n lá ẹni tí ò jẹ ṣùgbọ́n tí ń jẹ́. Gbogbo wọn náà ló pé sára dé Muhammad. Ìgbẹ́ ni tọ́lọ̀ ń bá ọ̀rọ̀ ṣé ògbẹ́ kọ́dìrì ni mò ń padà sílẹ̀. Olóyìn ò ní wà sí ẹ̀gbẹ́ fífẹ́. Nínú tá a gbọ́ tá a tẹ̀ ti sọ náà iná là á mú un bẹ̀. O kẹ́lẹ̀ kalimadina kalimadina pakili ma jara ayi ilẹ̀ takalima àbí bẹ́ẹ̀ kẹ́ wí fọláyà tẹ̀lé tẹ̀lé ìsá tẹ̀ káfí lọ. Ọ̀nàbúdà. Ilà abúnàhà èké àríyàtàrà nàmà. Ẹyẹ kan ni wọ́n ń pè ní kàlù. Ọ̀rọ̀ ni. Ìdú ẹ̀ ọ̀rọ̀ ni. Ìdòkó ẹ̀ ọ̀rọ̀ ni. Káwá sọ pé ọmọ akàrò tí kàrò bí ó fẹ́ sọ̀rọ̀. Ó yẹ ká ṣe mọ̀ mẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí ilé tọ́lọ̀ ń gbé sún bàbá wa àgbà lóbìnrin. Ẹ kú òsì níbẹ̀ yẹn. Àbá wa Adéyẹmí. Mo ti kí gbogbo àwọn àgbàlagbà láti ìlú Ìlọrin. Ẹ pariwo ṣe. Ẹ wá ṣe pààpù. Ẹ tó pariwo ṣéhù lẹ́ẹ̀kan sí. Àlùbáríkà àbí tẹ́ ẹ ti jáde náà ó tó ní Amina fún wa. Béèyàn bá mọ̀ bẹ̀. Tó dáa mọ̀. Tó sì gbà fún wa yìí. Àlẹ̀kùnrùmọ́kù Kẹ́rù Mínà Tọ́hà. Etí ìṣẹ̀rí fi ń bá wa sọ lẹ́ẹ̀kan. Èèyàn lè máa tẹ̀lé èèyàn tí ó sì ní gbà fún. Ìgbà fún àyè ó tó wa láti ẹ̀rẹ́ tí àyè ẹ̀ka sọ pé a ní kí bùkátà náà ó sì máa bí a ẹ̀ mà pé tàn ó ti tán sínú àyè náà wọ́n pariwo ṣéhù lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run láàánú tí wọ́n ti máa ṣe á ní mẹ́ta mẹ́ta. Ilé ọmọ ìlú náà ṣùgbọ́n bèrè lọ́wọ́ yìí ìlú kan ní Nàìjíríà ni ìlú yìí kan ní máa sọ pé á ní mẹ́ta mẹ́ta.
1,000. Ìrẹ́ ń bẹ láàrin wa,
Atẹ̀rẹ̀ndọ́láriwa méjèèjì lọ́lọ́run kó fún gbogbo wa lẹ́ẹ̀kan náà. Gbogbo olóríire ọ̀rọ̀ sí Abdulkadiri Kọ́lọ́ọ̀ba aláàánú jùlọ kọ́ wọlé àwòlé àgbà. Èyí táwọn náà ń sọnu àwọn àgbàlagbà pè yí Ọlọ́ọ̀ba àṣẹ lágbàlagbà délẹ̀. Àníyàn tá a fi ń pè bẹ́ẹ̀ kó lè bá a rí bẹ́ẹ̀ kó lè bá a tó bẹ́ẹ̀. Ilé dè máa sọ pé máa sáré kí alálá ẹbí àṣì. Ìbàdàn àti kọ́lẹ́gbẹ̀ àwọn àgbàlagbà pé ìjẹ́wì láyà kò ní tán. Léyìn òpinrẹ̀ láàrin ẹbí ọlọ́run níṣe ló ti tán. Ẹ̀wọ̀ ògì òpùrọ̀ ni ọ́. Ibo ló ti ń gba mẹ́sẹ̀jì, ibo ló ti ń wá. Àwọn wòlíì ọlọ́run ọlọ́run fún ní kàràmà. Ọjà mi ha bá láàárọ̀ kábà ti gun níwálí ìlíláyì ìjí àlè. Ẹ dákun, bábá ní ponú, mo tún padà sínú ọ̀rọ̀ àwọn àgbàlagbà. Tọ́píkì ọ̀rọ̀ mi lọ́dún ní àná mo fi ṣe fi dáhùn ní. Mọ́nìhàrá fàṣún náta láàyè. Wọ́n wà láàárín fún mi láàyè. Ẹni tó bá máa ṣà ọlọ́run. Àwọn ọlọ́run ọlọ́run. Àṣà ọlọ́run tó àdámà lónìí. Ǹjẹ́ kí gbogbo nǹkan máa rí bí tí ń rí. Ẹni tí ọ̀ bá sì máa ṣà ọlọ́run. Yóò dààmú nínú ayé. Ẹ̀jẹ̀ dé kọ́kọ́ kó nǹkan mẹ́rin kankanlẹ̀. Kùlìlá Ọ́mà Málíkàlè Múlíkì Wọ́kẹ́ Òwúrọ̀tún. Gbogbo jàmá ti bẹnu bẹ̀rẹ̀ ẹni náà. Túwútì múlíkà máa ń tọ́ṣọ́. Ta ló sọ pé kúlí? Ta ló sọ bẹ́ẹ̀? Ọlọ́run. A ní wí fún ànábì látara ti bèrè ìlú ilé sọ báyìí pé. Sọ báyìí pé. Èmi náà ní. Èmi ní fọ bá ti ọba. Èmi lọ láti gbéni sípò ọ̀la. Èmi lọ pa tí ìfọ̀ bá jẹ. Èmi lọ nípò tí mò ń yànjà sípò. Ẹni tí ìbá yàn sípò kò ní dé bẹ̀. Nínú géèmù tí àfáà wa sọ lẹ́ẹ̀kan. Ọlọ́run wọlé ààyè tá a wà yìí. Bàbá tó kọ́ ọkọ̀ ọ̀yà síbi nǹkan àwọn tó lè kọ́ sílẹ̀ wà ń jòkó yìí kọ́ lọ́wọ́ sì ni mo má kí ẹ̀. Ọlọ́run wọn láti tán sínú ọlọ́run wọn. Àtàjọ wọn níwájú ọlọ́run. Yá sí máa ń kàlí wú sílẹ̀ ìdájí ìwà aláwọ̀. Gbogbo ẹni tínú rẹ̀ dùn ní jòkó yìí tóbi ṣe ń fẹ́. Wọ́n láti tí mo gbọ́rọ̀ dé yìí. Táàbà tó padà pàdé lóru ọ̀la dé kí wọn náà wà nínú ọ̀nà pẹ́. Láàdì ìpàdé mi ní aláṣù ìrọ́bí kúndì máa ń ká dàmà jìhú lẹ́ǹfà orí fàbí àṣìmá. Àti odidi ayàkálà gbẹ́kálẹ̀ àti ìtúbọ̀. Èyí ni a fẹ́ fi jẹ́rìí. Ta fẹ́ fi jẹ́rìí ẹ̀rí àkọ́kọ́. Jẹ́ẹ̀fì Bàbá Ọmọ Àdẹ́bí Ádámà. Ọ̀nà tá à ń gbà wọ̀ pé ọ̀pọ̀. Olúwarẹ́ ni wọ́n bá wù mí kí n pọ̀ láfọ̀. Ìmí sì máa ń gbà á bọ́lẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Ọba Àdùnjí náà wọ́n tún lè rí báyìí. Ẹ̀gbọ́n náà máa wí. Gẹ́gẹ́ bí yóò gbà á. Bó ṣe gbọ́ ti fìrì àwọn náà. Ọ̀pọ̀ ti kọ́ ọ́rú náà. Ọ̀pọ̀ tí wọn ò rí kọ́lẹ̀ títí dèrè. Wọ́n ò sì lè rí kó táríkì àmọ́ náà wọ́n fi dé. Máa tú wà máa bàgá dídú. Bàbá Olúwa ò ní gbọ́ ọlá kúrò lọ́wọ́ yìí. Gbogbo ọwọ́ tó bá sàmì ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ̀la. Ẹni ọba wù mí mo lè gbé ga. Ẹlòmíì máa sì yẹ pẹ́rẹ́.
Tori papa gbogbo ti je ore owo emi ara lo wa. Nakala kulli shay'in qadir. Ara ba teri o. Ala kulli shay'in qadirun qadirun ala kulli shay'in. Gbogbo nka lagbara re ka. E ba se Allahu akbar. Allahu akbar. Idam so pe nko wa se e lonu. Gbogbo nka so le yi Olorun lo royin ara re be o. Ibi ko kọ́lá kì í sàgẹ́bì lóró yìí rẹ̀ bẹ́ẹ̀. torí nígbà tá a ti rí ọ̀rọ̀ tó ṣáájú pé kúlí jìbìrínù lọ sọ fún ọ ní ọ̀sọ̀ fún ọ bí mo ti rí nìyí bí tí í ṣe rèé ìwà mi rèé ìṣe mi rèé bẹ́ẹ̀ni ọlọ́run ọba tí í ṣe ọlọ́run tí ìwà parí ẹ̀ ó tún wá ní túlí jù láyélà ọ̀sán. Ká mú ọ̀sẹ̀ jáde látara ooru. Ká mú ooru jáde látara ọ̀sẹ̀. Ká wá mú àlàyé jáde látara òkú. Ká wá tún mú òkú jáde lára àlàyé. Èyí tí ọ̀wá sínú Kùránì tá a mú wa torí gbígbó ọ̀bá ṣe kọ Kùránì máa kà bẹ́ẹ̀. Inú láàkà yìí ti wà làwa ti wá fi kún pé Ọlọ́run yọ àlàyé jáde lára òkú. Iyọ̀ òkú jáde lára àlàyé. Bàbá wa fẹ́ fi tiwa tá a fẹ́ mú ọ̀rọ̀ ọpọlọ wá. Ẹ má kà á bẹ́ẹ̀. Kùránì ọ̀wá bẹ́ẹ̀. Àyè ń jáde lára òkú. Òkú ń jáde lára àlàyé. Bẹ́ẹ̀ Ọlọ́run bá mi lágbára kí òkú ó tún jáde lára òkú. Èyí já mí ẹ̀ lè máa yé. Àlàyé a sì máa jáde látara àlàyé. Àlàyé a yìí. Àrùn mẹ́rin tí mo wá rìn kalẹ̀ yìí tí a máa fẹ́ yọ kẹ́sọ́ sóńbẹ̀ lọ́mọ ànábì Ádámà nígbà àkọ́kọ́ náà ní í ṣe. Aláwọ̀ ajúwárù. Kàwákàwákàwáṣì. Kàwákàwáṣì rèé. Tá a máa ṣubú. Tá a máa ṣubú bẹ́ẹ̀. Gbogbo tẹ̀lé ẹni náà. Wọ́n gbéyàwó lọ síjù. Àrọ́mà àríyá àdọ́gbà fọlọ́ ní ṣe yìí o. Ẹ fọlọ́ ní ṣe. Ẹ ẹ ẹ bá gbà lójú wa ẹ lè gbà lẹ́yìn wa. Ẹ lè gbà lẹ́yìn wa ẹ gbà wí nísìnyí. Àgbẹ̀ olóró yìí òun máa ń lá láàyè ákà. Ọ̀tẹ̀ wa wà tí dọ́tọ́ náà ti sọ pé mi ọlọ́run ọba ni mo wà níbi gbogbo ẹ̀. Kẹsẹ̀ ìlú wà sí ẹsọ̀ ló gbà. Àmì ibi tó ti ní omi àgbẹ̀ dànù. Àgbẹ̀ fọ́ omi inú ẹ̀rọ tó ṣe kí ni. Ó dànù. Sọ́lọ̀ kò kíra rẹ̀ níbẹ̀ kó lòún ṣe bẹ́ẹ̀. Síbí ká lè bá a máa sá rẹ̀ náà lójú ó ti sọ ọ́ lẹ̀ fún ànábì Mùhámmad. Àwùlà ìlkà òmà. Àyàká dùn àyà fún kọ̀hún àdìsá. Ìlọ̀rọ̀ ẹbí báwọn ẹni ọlọ́run ló ti jì. Ibi tí wọ́n sáré padà sílẹ̀ ni pé Aláhù Akimárù. Àbí ká ẹ máa gbọ́ lẹ́nu ọgbẹ́ ńlá ìlà. Ìlà ńlá. Àbí kí wọ́n pariwo ní ẹ̀kẹ́ náà pé Subhánà lọ. Ìtẹ́ pọ̀ lẹ́nu wa nìyẹn torí pé wọ́n ti màgbé dání Ọlọ́run tó ní ìbẹ̀ nínú àṣà Ọlọ́run. Mo sáré fìyẹ jẹ́rìí. Lára àyà tá a fẹ́ tún. Àbára ní ẹbí. Wàlẹ́rì àwòháyìnà ilé ìka mìíràn kìtàbì. Ọlọ́run ọ̀la ránṣẹ́ sí wọn Mùhámmà. Àwòháyìnà ilé ìka mìíràn kìtàbì. Nínú tí àwa Alukurani ta fún ọ. Ṣọ́ ti kàlí máa bẹ yín náà yàdé yìí. Alukurani tó dé kó wá pe kẹ́kẹ́kẹ́kẹ́. Sọ́tì kan lè má bẹ́ẹ̀ nàyà dé yìí. Jákujàku. Sọ́tì kan lè má bẹ́ẹ̀ nàyà dé yìí. Mí nà tọ̀ ọ́rọ́ àti ojú. Òtún wá wá lásán. Ó dé ń jẹ́rìí gbogbo tí àtọ́ bá wájú ń bọ̀ dẹ́pà tọ̀dọ̀ náà ló ti wá kó tóbi tí àwọn èèyàn ń ti. Torí àbá wọ́n ti ti ọwọ́ bọ̀ ọ́ tó kọjá àlàyé. Fẹ́rẹ̀ tá a bá tún ní gbogbo ara wọ́n tún lè tì í bọ̀. Irú ilé bẹ́ẹ̀ ni wọ́n ń sá nípa Alukurani. Èyí ló ti rí kan wò lórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta sẹ́yìn díẹ̀ báyìí. Tí wọ́n lọ yọ àwọn ọ̀dàbí pé àní pé ní àràfín ó ti di kẹ́límà.
àwọn yọ odidi ara fi bi mẹta odidi ọrọ kan wọn yọ wọn wá fi address ibi tí wọn ti tẹ kiri yẹ wọn àfi sí wọn àfi lu sí ló dí á mà pé àbòsí lélẹyìn àwọn èèyàn wọn kéde wọn gbà lọtọ ló ti gbẹtọ tẹ bá rírun kùránì báyìí o ẹ bá wà kó lẹ ní ojú mo lára ṣe kàá dẹ máa tó náà yàrá lórí àwọn kan lọ tẹ kùránì kẹ àbí information ti dé nàìjíríà àtàwọn àpapọ̀ ojú omi tí wọ́n kó sí àkúrò wọn mọ́ nínú ayé títí dàrọ́ rẹ̀ wọ́n parẹ́ irọ́ tí wọ́n kó bọ̀ náà parẹ́ gẹ́gẹ́ bí àdéhùn náà pé alukurani ni ò ní yí padà ẹnìkan ò sì ní múra kó fẹ́ tọwọ́ bọ kurani náà kò ní tí ìyàmá. òtílẹ̀ alexander azul. ìdí gbogbo àwọn àfáà tó wọ́n á gbé kurani lọ́wọ́ bí ọ̀rọ̀ tó fi kẹta kẹta kó alukurani látòjú ayé rẹ̀ náà ni ó ti bàjẹ́. òṣìṣẹ́ bá ní máa bẹ̀yìn náà. òṣìṣẹ́ bá ní máa bẹ̀yìn náà. ẹ̀yin náà alukurani ń jẹ́rìí bí ọ̀rọ̀ tàná ọ̀rọ̀ ti jẹ́ ẹ̀ta kọ́dà ti jẹ́ ẹ̀rẹ́ kọ́dà ṣe ti rí jẹ́ ìrígà ẹ̀ bá ń sakọ pẹ̀lú 2000 and kínní ẹ̀ mọ̀yẹ́ ṣe ti rí jẹ́ ẹ̀lẹ́ ìrígà kọ́lọ̀ ọ̀gbà mi ti ń jọ́lọ̀ títí ìràwọ̀ tí ṣe. ìyára ni ìbádi ìkọ̀bí yóò ń tọ́ sí. nínú ara yìí ọlọ́run ló di ọlọ́wọ́ bá. ìbádi ìkọ̀bí yóò ń tọ́ sí. ìdí ọlọ́run mo rí nàrí gbogbo tẹ́lẹ̀ rú yìí ṣe. gbogbo ń tẹ̀ ṣe gbogbo ẹni tó wá mọ́ lè di nítorí ọlọ́run. ọlọ́run mọ̀ ọ́. gbogbo ẹni tó gbà pé torí ànẹ́bí mọ̀hámà. gbogbo ẹni tó sì gbà lọ́kàn rẹ̀ pé nǹkan ni bàbá gbọ́dọ̀ ní ká jòkóòtì. ọlọ́run ní mo rí i. lẹ́yìn rírí bẹ́ẹ̀ ríra yín ẹ̀rí nǹkan mi. bẹ́ẹ̀ni ọlọ́run tún rí yín ju bẹ́ẹ̀ ṣe ríra yín lọ. ìṣirí lásán ìmọ̀rí yín pẹ̀lú ẹ̀sà tọ́kọ́ sí kálukú ni kò sí ìdẹ́mi ọmú kú ọmí lónìí tó ju oríire lọ. tó ń gbà àwòrán sínú ìkìtà balẹ̀mí náà sọ̀fẹ́ iná mi. lẹ́yìn alukurani ta fáànẹ́bí wa muhammad wọ́n lò ó leke àfáwọn àgbà ló gbèrè ọmọ àwọn ẹni ọlọ́run ojú ẹbí àwọn tàná inú gbogbo sàbí ànẹ́bí wa muhammad wọ́n náà ó tún wa ọkọ rẹ̀ kọjá ká ànẹ́bí ó tó dé tí ó sì látakò àwọn ìsirailíyà àwọn tí wọn lọ wá kéwú nítorí àtakò tí wọn fẹẹ ṣe fún islam. alimusitansiri kùn náà. ẹni pé bàbá wa sheikh abir kọlọ ọba kọlọ alọrẹ mi bàbá. ẹwẹ dákun ànábì kan ẹwà ń fi alẹgẹsẹ kẹkẹọ ọba tó gbà wọn ní òfin tí ò dá kà wá. ẹgbẹ́ ànábì dáhùnà torí kó lè fẹ́ ìyàwó ọmọ ogun rẹ̀ lórí bẹ́ẹ̀ pẹ̀lú ànábì ọlọ́run wọ́n má níbi gbogbo dákun dákun bẹ́ẹ̀. láti mọ̀ pé ìṣòro ìlúyà ni àwọn afáà kan ó ti tún wá dúró ṣé ẹkú ti lọ́kọ́ abẹ́ni tó ṣe tó ṣe yóò yí gbogbo àwọn ayé àkọ́kọ́ wọ́n gbà lórí kẹ́lí ọ̀kọ̀kẹ́ ló ṣiṣẹ́ níbẹ̀ ẹ̀ẹ́dùn yẹn lágbẹ́bí ọlọ́run yọ wà á lẹ́yìn kẹlógún torí kó lè bá a fẹ́ ìyàwó rẹ̀ ẹni tẹ́ ẹ lọ́mọ àríkọ́ṣẹ́ àwọn àbá àkọ́tún wa dúró sórí èyí o. ẹ̀yin tẹ́ ẹ̀yin roko ẹ̀ sì tún ta pàtí sínú ẹ̀ wọ́n lè dúró sórí ẹ̀ ọba ní yusuf ọgbẹ́tọ̀ yusuf ọsẹ̀ wà nínú àwọn tá yìí ń ṣe èyí wá ní yusufu ṣe. òdìdẹ fún bàbá rẹ lórí àgbà. òdìdẹ fún bàbá rẹ. ẹ̀rọ àgbẹ̀bí ọlọ́run àwọn ìsọ̀rẹ́lì yà ní gbogbo yẹn ìtukùtù ní mọ́kà ọlọ́mọ tún mọ́ ẹlẹ́bí ẹrú ẹ̀ kámọ́ ọlọ́run ní ìròyìn àwọn ẹni rẹ̀ kan pẹ̀lú bàjẹ́ àbábúrú àbí tó ti kàn àwọn tọ́lọ̀ ọdún papọ̀. tóbi wa sàlámùnù. alámùsàlìlá alhàmdùlìlá ìrọ̀bìlálàmì. ọlọ́run kí àwọn kan gbé wọn káre lẹ́nu tiẹ̀ ọlọ́ tutukutu nítorí pé orí yusuf kẹtọ́ lọ́n gbéjà àwọn akẹ́.
Ah.